Okay. Ẹ káàárọ̀ ẹ kú déédéé ìwòyí ṣàlàáfíà la bá yín ojúmọ́ ayọ̀ ojúmọ́ ire fún kálukú wa bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run tí kálukú ṣẹgbà ṣe ń wá tá a jẹ lénìí àmà nípàdé tí ó jẹ wá o mo kí onílé mo kí àlejò ẹ káàbọ̀ sí ètò wa ní Èkìtì lónìí Èkìtì today ètò tí a fi ń yànnàná gbogbo àwọn iṣẹ́ pàtàkì tí ìjọba ìpínlẹ̀ Èkìtì ń gbé ṣe tí àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń kan sáárá lọ́tún lósì lágbára lọ́wọ́ Ọlọ́run kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa tí a jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì kí ìgbà yìí kó túbọ̀ máa rọ̀ wá lọ́rùn síwájú àti síwájú bó kí yín o ẹ kò bí iṣu ṣe ń kú bí ọ̀bẹ ṣe ń bẹ́ lọ́dọ̀ yín Èkìtì lónìí Èkìtì today à ń gbé jáde láti lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ òkodoro ọ̀rọ̀ kó má sí pé bóyá à ń fi ẹ̀kọ́ tanná fún wa ẹnìkan kan má máa káwa mọ́kànnà máa tàn wá jẹ ǹjẹ́ kí ni gbogbo kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé kalẹ̀ ní èní ó jẹ mọ́ ọ̀rọ̀ ilégbèé àti ìbánifowópamọ́ yánilówó ìkọ́lé èyí tí ìjọba ń ṣe tó ń pè ní mortgage development. tó èmi nìkan kọ́ ló wà lórí ètò yìí o ṣùgbọ́n bó tẹ̀ ṣe wípé ayọ̀ ayédùn ó sáré lọ bì kan ayọ̀ náà ṣì ń wà lọ́dọ̀ mi torí ọ̀rẹ́ mi tó wà lọ́dọ̀ mi lónìí ó ṣojú ayọ̀ náà ni tó bá wá rí bẹ́ẹ̀ ẹ káàbọ̀ bọ̀ dáńbẹ̀. Thank you very much. I will say welcome to today's edition of Ekiti Today, Ekiti Loni. This is the program where we shine the spotlight on developmental strides across Ekiti State and keep you informed on the latest government project and community updates. I will say that we are as well reaching you across multiple stations simultaneously. Yes, Midas Radio, New Cruise FM, Yoba Radio, Progress FM, Bina Radio, Fresh FM, Adamimugu FM, Daba FM, Voice FM, and Our People's FM. This program is proudly sponsored by Ekiti State Ministry of Information. Claudius Daramola, that's my name. Once again, I'll say you're welcome on the program this morning. Claudius Daramola ni ẹ ti gbọ́ yẹn kí n tó fi àlejò mi pàtàkì lónìí hàn yín mo fẹ́ rán yín létí o bí ètò tí a gbé kalẹ̀ yìí bó ṣe pàtàkì síjọba tó dẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ètò ìròyìn àwọn ni wọ́n ń ṣe agbátẹrù rẹ̀ lábẹ́ àkóso àwọn ọlọ́lá kọmíṣánná fún ètò ìròyìn Right Honourable Taiwo Ọ̀dátúbọ̀sún máa gbọ́ wa báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí lórí 91.5 FM ìyẹn BSES máa gbọ́ wa lórí 90.5 FM ìyẹn Midas Radio máa gbọ́ wa lórí 92.7 FM ìyẹn New Cruise FM 91.1 náà ìyẹn Ayọba Radio 100.5 FM Progress FM nìyẹn 102.3 FM ìyẹn Bínlá 106.9 ìyẹn Fresh FM 107.7 Adanimogo 88.9 ìyẹn Adaba ní Àkúrẹ́ 89.9 Voice FM àti 104.1 ìyẹn Our People's FM gbogbo rédíò mọ́kànlá yìí òun la wà lọ́wọ́ ẹni tí ò bá tíì sí tòsí ẹ sọ fún wọn kán yí rédíò wọn sí èyí tó bá wò wọ́n nínú àwọn rédíò wọ̀nyí mo ní àlejò mi
honorable wa, ẹni wa, èèyàn wa, ọ̀rẹ́ wa, alàgbà Gbóyèga Ọ̀lọ́níyọ̀, tí wọ́n jẹ́ bọ́bajírò pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ní tó jẹ mọ́ ilégbèé àti àwọn ìlànà ètò tí wọ́n gbé kalẹ̀ lórí kálówó díẹ̀ kábánifowókun kó sì sí pé ilé di kíkọ́ ìtàmọ̀ pé mortgage development. Ẹ káàbọ̀ sà sórí ètò yìí, alàgbà Gbóyèga Ọ̀lọ́níyọ̀. Ẹ ṣeun púpọ̀ olóòtú, ẹ kúlé o. Ẹ ṣeun. tó ẹ̀yin ni ẹ jẹ́ olùbánidámọ̀ràn tẹ́ ẹ mọ̀ kí fún tẹ̀dọ̀ ní tó jẹ mọ́ ọ̀rọ̀ ilé gbígbé àti àwọn nǹkan tó ń pè ní mortgage development, ìdàgbàsókè ọ̀rọ̀ ìfowópamọ́ àti pé ká tún lè bá ní fowókun ká kọ́lé. Kí ni àwọn àlàyé tí ẹni ṣe lórí ọ̀rọ̀ yìí láti ìgbà tí ẹ ti dé ipò gẹ́gẹ́ bí olùdámọ̀ràn gómìnà? Bó o lẹ ṣe bá ẹ̀ka yìí nígbà tẹ́ ẹ dé? Ibo lè dúró báyìí lọ́wọ́ tá a wà yìí? Ojú wo la fi ń wọjọ́ iwájú lórí ẹ̀? Ẹ ṣeun púpọ̀ olóòtú, mo dúpẹ́ púpọ̀ fún àsìkò tẹ́ gbà wá láti wá tọ̀mọ́lẹ̀ sí iṣẹ́ tí à ń ṣe ní housing and mortgage development. Ká fi oríyìn fún àwọn tó ti ṣiṣẹ́ ṣáájú wa, ká dẹ̀ rí wípé iṣẹ́ tí wọ́n ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe, torí wọ́n ṣiṣẹ́ rárá ló fún wa ní àǹfààní láti lè tẹ̀síwájú níbi tí wọ́n bá dé. Nígbà tí a dé orí àlééfà gẹ́gẹ́ bí gómìnà wa ṣe fẹ́ bẹ́ẹ̀, ẹ rí wípé gẹ́gẹ́ bí ìmọ̀ àtòyé tí wọ́n ní, wọ́n tún ilé iṣẹ́ ìjọba wọ́n tún pín tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n fi ibi tí à ń pè ní housing and mortgage development tí wọ́n fi dá sílẹ̀. Ó dẹ̀ nídìí tí ọlọ́lá jùlọ ṣe rò bẹ́ẹ̀, torí ó láwọn nǹkan tí wọ́n ń pè ní ká fowó pamọ́ kán rówó yá láti fi kọ́lé. Ìdí pàtàkì tán fi dá sílẹ̀ bẹ́ẹ̀ ni pé ó máa ṣeé ṣe fún mi lọ́rọ̀ òyìnbó díẹ̀, torí wọ́n ń pè kan ní affordability, accessibility. Ọlọ́wọ́ ògùnká àbíkílẹ̀ pé yìí. Accessibility, availability and affordability. Kó sì kó tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Kó sì jẹ́ tọ́wọ́ wa lè kà á. Bẹ́ẹ̀ni, torí ìmọ̀ àtòyé tí wọ́n ti ní nínú iṣẹ́ ìjọba òun náà ṣe dá housing and mortgage development, so that àwọn tó bá ti gba ilé àbí àwọn tó bá fẹ́ ra ilé, wọ́n á ní agbára láti lè rí owó yá fún ilé tí wọ́n ń kọ́. Ẹ dẹ̀ rí pé lẹ́yìn ìgbà tí a débẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ tẹ́lẹ̀, àwọn nǹkan tí a bá lórí àga ó yàtọ̀ sí ìpele tí a gbé dé ní àkókò tí a wà yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ estate ni a ti fi ìdí ẹ̀ lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé kíkọ́ ló ti ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì bá a ṣe wà yìí, tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni a ti rí wípé wọ́n ti ṣe tán láti wá bá wa dókòwò, àwọn tó ń pè ní investor. Àwọn investors tí ìpilẹ̀ṣẹ̀ tí gómìnà wa ti fi sílẹ̀. Ẹ ṣáàwó alàgbà Gbóyèga, investor, olùdókòwò tẹ́ ń sọ yìí, ṣé àwọn wà máa kọ́lé fún wa ni láti pé okòwò táwa fẹ́ dá sékìtì ò tákàn máa kọ́lé fáwọn èèyàn kan mọ̀ gbà kan máa gbébẹ̀, àbírú ìdókòwò gangan lórí ìlànà bí tẹ́ ẹ wà yìí? Tẹ́ bá rí olóòtú, ẹ rí wípé ọ̀rọ̀ ilé kíkọ́ yàtọ̀ sí pé a fẹ́ ra bisikí àbá fẹ́ ra iṣu lórí igbá. Ẹ mọ̀ pé ilé kíkọ́ is capital intensive. Àmọye tó ń ta tó gbà náwó gidi. Ẹ dẹ̀ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà, àmọye tí wọ́n ń ta àpò sìmẹ́ǹtì, àmọye tí iyanrìn jẹ́, àmọye tí gbogbo àwọn nǹkan tá máa ń lò láti fi kọ́lé, àmọ́ nǹkan tí ó jẹ́ ní bá ṣe wà, àtìrìn àti gbogbo ẹ̀. So kì í ṣe nǹkan
tó wà ní àrọ́wọ́tó bẹ́ẹ̀. So a ń láti wá àwọn èèyàn tó máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wa. Àǹkìdẹ́ ń ṣe gbogbo ìjọba làwọn tó ń dá lókòwò yẹn máa ń dá sí, tí kò bá sí wípé ìpilẹ̀ṣẹ̀ tí gómìnà wa ti ṣe púpọ̀. Kí nìdí? Torí wọ́n make Èkìtì investor friendly. Bóyá ẹ tún mọ Yorùbá yẹn. Wọ́n jẹ́ kó ṣeé ṣe fáwọn olókòwò. Wọ́n jẹ́ kó ṣeé ṣe fáwọn olókòwò láti lè wá sí ilé gbígbé ṣe máa wà fún gbogbo mùtúmùwà nínú ìpínlẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà dẹ̀ ti show interest pé wọ́n fẹ́ wá bá wa kọ́lé. Àwọn ọ̀dẹ̀ ń dédé wá bẹ́ẹ̀ tí ò bá sí nǹkan tó ń pè ní, àwọn olóyìnbó ń pè ní enabling environment. Enabling environment tó ti wà nílẹ̀ yìí tí ó fi rọrùn fún wọn láti lè wá bá wa dókòwò. So ibi tá a dúró lé nìyí tó dẹ̀ jẹ́ pé a dẹ̀ ti ń ṣe ribiribi pẹ̀lú àṣẹ Ọlọ́run àti ìrànlọ́wọ́ gómìnà wa. So, okay, thank you very much, Honorable Boyega Olodele. I really appreciate you. So, quickly, if I would ask you that your ministry, I would say a lot of people will want to know and will like to know about your ministry. They would like to know what you do and what you've been able to do over few years that you've been there. Yeah, I truly appreciate the opportunity given by His Excellency, the Executive Governor of Ekiti State, in person of Governor Biodun Abayomi. We have been able to rejig the housing sector in Ekiti State, starting most especially with the provision of the very first gated environment is what we are starting with the new Ado Town. You can, in that new Ado Town, is going to be first of its kind, even in the sub-region. And we remember when we were laying the foundation of that place, when we were turning the sod by His Excellency, the Governor himself, we promised at that inception that we're going to have 150 units done in the very first month, in the very first year of engagement. Barely few months thereafter, we've been able to achieve a lot. As we speak right now, we have done over 150 of the foundation level. And at the same time, we have done close to about 85 roofs, even in that particular estate. And that estate is going to have a lot of facilities, like a town on its own. And this is the vision of His Excellency, Governor Biodun Abayomi, because we really understand that the government, this administration, they are running on 6 pillars, and we are so focused on each of them. Infrastructure is key to His Excellency, and that's where we come in. And this is the vision that he had for the state. And if I may quote him, when we were even turning the sword, there was something that said that really touched the heart of myself and a lot of people. He said that living in a good environment is not a preserve of the nobles and the rich. So what we are building in there, Ekiti State government, we have percentage of every unit of the houses we are building there. We have a memorandum of understanding that we signed with the private sector developer. And the most interesting part of this thing is that even the developer himself is an indigene of Ekiti State. The developer, the directors, people that are working there, they are from this state. Even most of them, I mean, they are from this Ado Town. So indeed, the local content is preserved. And when we do this thing, you know, Mr. Governor mentioned that time that last week, we led the group of Air Force generals to Ekiti State. The governor himself was the one that also provided that lead. He met with them in Abuja, and he asked them to come to Ekiti State. When you see Mr. Governor, even outside the state, I think he's attracting a lot of fortunes to the state. And I think with his clout and his acceptability, a lot of people are not minded to come and trade with us in Ekiti. And the housing sector has not been out of it. Real sector is really benefiting hard. Like I told you in my good Yoruba language the other time, I said that
Ekiti is becoming a hub for investor. And looking at the real estate, you will discover that real estate is not biscuit that you pick on the shelf. Real estate is capital intensive. If you look at the cost of materials, the components of building, you will understand that it's not what you just dabble into without planning properly. And that's exactly the way we are looking at it. And Ekiti State is buoyant. We can't compare ourselves with Lagos, Rivers, and all these people that they are having high returns from the federal government. And Mr. Governor himself, knowing how to manage money and have a prudent outlook onto his own administration, we are not frivolous about using Ekiti money to dabble into all these high intensive things. So we are using what people will call OPM, what they call other people's money. And it's been working in that sector beyond comprehension with the assistance of Mr. Governor. Oh, thank you. Thank you very much, Honorable. You mentioned the Air Force that were in Ekiti a few days ago. Now, the partnership between the Ekiti State government and the Nigeria Air Force to establish a base and develop housing units has drawn a lot of attention. So, could you help properly us to understand the core vision behind this initiative and how it aligns with the administration's broader housing and urban development agenda? Thank you very much. They coming on board with the Air Force Housing and Construction Company, which was led by Air Vice Marshal Ibrahim to Ekiti State just last week, is to build an Air Force base within the airport. You know, wherever you have airports, you need to have Air Force base there. And not only that, the governor had also scored their understanding for the need for them to also provide Air Force housing estate, which is not an aberration. In most clients, when you have such, they have to provide for their staff, they have to provide for their workers. And again, the people of Ekiti State, the settlers in Ekiti State, the indigenes of Ekiti State, and the natives of Ekiti State will also benefit. When you see Air Force base and you have Air Force estates all over the world, they cement what we call military-civil relationship. And Ekiti people, Ekiti settlers can also invest into that and also get housing units. So we have agreed to give to them about 50 hectares within the airport to build the Air Force base, and another 50 hectares within the same airport at the fringe of it, whereby they will provide housing accommodation for them and also for the citizens of Ekiti State. The high point of this is that the estate will also assist in assuring that security is 24 hours. And we are coming on board to ensure that they don't just build just anything. Infrastructure is key. They are going to bring a lot of money to do the infrastructure. And the way Ekiti is looking at it now in the areas of housing, we're not just building housing for just building, erecting. You see, the way they normally do it in the old days, we are changing. There's a lot of revolution that is going on in the housing sector, particularly in Ekiti State today. The reason being that we don't just build and just live, because we have to build at equilibrium with our own culture and our people. We don't just build because we just want to erect structure. We have to provide for amenities. For instance, the first one I mentioned, in that particular estate, we're going to have hospital, we are going to have school, we are going to have filling station, we're going to have shopping mall, we're going to have event center, and the outdoor of that area, we're going to have banner castle where you take your children to during holiday, Leia and Christmas Day that Ekiti could be boring. I'm sure all those areas will provide. We'll get to China and get a lot of things there that people will really appreciate. And that will be the hub. And at the same time, it's the same thing we are selling, because we will be involved in this in
in the model of what they want to also erect for Air Force, because Ekiti has moved from the zone of just providing, four corners, where they should have lawn, where they should have gardens, where they should have a hall, where they should, because we want good to a new order. And that's what we're trying to achieve in the housing sector in Ekiti. So, ẹ kú ohùn látẹ̀kan bàbá wa Gbóyèga Ọlọ́níyọ̀ wọ́n tẹ́ jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ilégbèé àti ọ̀rọ̀ tó jẹ mọ́ mortgage ní káyánilówó fowó kọ́lé. Nígbà tẹ́ ń sòyìnbó yìí yẹn, ẹ sọ̀rọ̀ nípa New Town l'Ékìtì, ìyẹn ìlú tuntun. Ìlú tuntun ti wà l'Ékìtì báyìí, apá àbò ló wà. Ẹ̀tún ní olóye ilé tẹ́ ń kọ́ níbẹ̀, olóye tẹ́ ti kọ́ tó ti kúrò ní foundation, olóye tí wọ́n ti ń kàn gan lọ́wọ́lọ́wọ́, yóò lọ́jà, yóò ní mọ́ṣáláṣí, yóò ní ṣọ́ọ̀ṣì, yóò ní gbogbo ẹ̀. Bákan náà, ẹ tún mẹ́nu bà ọ̀rọ̀ nípa ti àwọn wàhálà wọn láwọn fẹ́ kọ́lé rẹpẹtẹ fáwọn táwọn èèyàn, ibùgbé fáwọn èèyàn wọn nítòsí pápákọ̀ òfurufú wa. Kí ló fa sábàbí eléyìí àti pé kí ni àǹfààní ẹ̀ fún àwọn èèyàn Èkìtì? Nǹkan méjì nìyẹn o. Ẹ ṣeun olóòtú Adéyanjú. Ohun tí mò ń sọ tẹ́lẹ̀ ni pé ní ìlú tuntun tá à ń sọ Adó Èkìtì New Town, ọ̀nà Ìwòròkó ni ó wà. Tá a bá ń lọ sí Exu, apá ibẹ̀ ló wà. A dẹ̀ sọ pé nínú ọgbà yẹn a máa ṣètò 1000 ilé, ṣùgbọ́n nígbà tí gómìnà wa fi ìgbà tó wá fi foundation ẹ̀ lọ, tó wá ṣe foundation ẹ̀, a rí wípé a promise gómìnà pé ní ọdún kìíní, pé ní àárín ọdún kan 100 a ti ṣetán. Ṣùgbọ́n bá ṣe wà yìí, bí 150 lè máa fọ́ lẹ́ẹ̀kan 150. Bẹ́ẹ̀ bá ṣe wà, a ti ń lọ bí 150. 150 ni 150. A ti ń lọ bí 150. A dẹ̀ ti kan ilé, a ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbẹ̀. Nǹkan tí mo wá ń sọ nísìn ni pé a ti kọjá nǹkan tá a sọ pé a máa ṣe lọ́dún kìíní, torí àfọwọ́sowọ́pọ̀ tó ń bẹ láàárín ìjọba àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, àti báwọn yẹn gan ṣe káramọ́ṣẹ́ sí, ó ṣò ní àwọn nǹkan tí a ti gbé ṣe níbẹ̀ yẹn, tíṣẹ́ dẹ̀ ṣe ń lọ. Bí mo ṣe wà yìí, iṣẹ́ ń lọ lọ́wọ́. Inú mi dẹ̀ dùn bá wà yìí sọ, tó jẹ́ pé ó máa jẹ́ ti ìjọba nínú ilé tí à ń kọ́. Mo dẹ̀ sọ pé ìgbà tí gómìnà ń fi ibẹ̀ yẹn lọ́lẹ̀, ó sọ pé ibẹ̀ yẹn ò ń ṣe fún àwọn olówó nìkan, torí a ní gómìnà tó jẹ́ olójú àánú, ẹlẹ́yinjú. Ó ní káwọn mẹ̀kúnnù má sá sẹ́yìn, torí nígbà tó ń ṣe ilé iṣẹ́, nígbà tó ń débẹ̀, ẹ mọ̀ pé ọlọ́pọlọ pípé ni wọ́n, àwọn náà dẹ̀ ti wà níjọba tipẹ́. Mo nígbà tán máa dá ilé iṣẹ́ wa sílẹ̀, mo ní wọ́n sọ pé mortgage àti housing láti dúró, wọ́n láti wà together. Ìgbésẹ̀ tí gómìnà wa dẹ̀ gbé nígbà tán kọ́kọ́ dé orí àlééfà, èmi gan ò tíì dé sórí àlééfà ńgbà yẹn, kẹ́bà mọ̀ pé gómìnà tó ṣetán láti ṣiṣẹ́ ni. Ní fárá tí wọ́n dé orí àlééfà, gbogbo àwọn gbèsè tó jẹ́ pé wọ́n ti yọ lára sálárì àwọn òṣìṣẹ́ sẹ́yìn tí wọ́n ti rẹ̀mí sí Federal Mortgage Bank ni gómìnà wa dá padà fún wọn. Tó jẹ́ pé nígbà tí mo kọ́kọ́ ṣe àbẹ̀wò lọ sí Federal Mortgage Bank, ìyẹn ni wọ́n kọ́kọ́ fi pàdé mi pé kò sóhun tí Èkìtì fẹ́ tí wọn ò ní ṣe fún wa ní ìrànlọ́wọ́. So wọ́n ti rẹ̀mí owó yẹn káwa ìtẹ̀ tó dé orí àga. So péréṣe tó kù náà àtúngbé síwájú wọn. Mo mọ̀ pé láìpẹ́ tọ̀s àwọn náà nípa, àwọn tí ò ṣiṣẹ́ ìjọba, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn náà nípa tán lè kó nípa iṣẹ́ mortgage, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn packages, kí lẹ máa ń pè lóyìnbó ní Yorùbá, ìṣeun tó lè ṣe náà ti ṣe sílẹ̀ láti Federal Mortgage Bank. Torí mo rántí pé mo ti ṣàbẹ̀wò sí olúùlú wọn gan ní pẹ̀lú Managing Director Federal Mortgage Bank l'Abuja,
láti ṣèpàdé láti wo àwọn nǹkan tí ó ṣeé ṣe tán lè ṣe fún àwọn ènìyàn wa bí. So àwọn informal sector náà wọ́n nípa láti kó torí wọ́n lè rí owó yá tán bá ṣe bí nǹkan tó ń pè ní cooperative. Àdẹ̀mọ́ àwọn oríṣiríṣi gbèdéke àwọn nǹkan gbogbo tí wọ́n ti ṣe sílẹ̀ tí tán lè. Ẹ sáré bá wa gbọ́ ti àwọn sójà òfurufú yẹn kí wọ́n wá lọ sórí ìbéèrè kejì tó wà. Àwọn ológun gẹ́gẹ́ bí mo ṣe sọ gómìnà wa àwọn ìgbésẹ̀ tán máa ń gbé tí wọ́n bá jáde ó ń so èso rere. Ìkan lára ẹ̀ ní tàwọn ológun tán wá ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Ológun òfurufú wọ́n bá wọn ṣe ìpàdé wọ́n dẹ̀ ní kán wá bá wa ní Èkìtì ká jọ jíròrò bí wọ́n ṣe lè kọ́ ilé tí àwọn èèyàn wa lè gbé pẹ̀lú wọn. Ọlá pé àti ní pápákọ̀ òfurufú nìyẹn. Àti ní pápá. Ọlá pé àti ní pápákọ̀ òfurufú. Àwọn nǹkan tí ṣe rí pápá òfurufú yẹn àwọn kí ni wọ́n máa ń pè é àwọn nǹkan tó ṣe rí tapá tìyẹ́ ni adìyẹ wọn náà ló máa ń kó ìwọ̀lú yẹn tapá tìyẹ́ ẹyẹlé òun lọ̀rọ̀ ọjọ́ táwọn ológun yẹn dé gan àwọn àwògbé tí kò bá sí ìgbésẹ̀ tí gómìnà wa gbé láti parí iṣẹ́ ibẹ̀ yẹn àwọn yìí ò lè wá sí ìpínlẹ̀ Èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ náà ní àfẹ́ pápá òfurufú nǹkan ló kàn kíní kan ló kàn àìṣe rí nǹkan tí kíní yẹn máa fà wá ọrọ̀ ajé wa máa dìde òun náà nílé tí ń benefit níbẹ̀ tọ́hún bá ṣe pápá òfurufú àwọn ológun òfurufú ọ̀hún lè ní wọ́n máa fẹ́ wá kọ́lé fún wa ilé tán dẹ̀ máa kọ́ kì í ṣe ilé tán ń jèrè lórí ẹ̀ ilé tán kàn máa kọ́ ní cost price tán dẹ̀ máa jẹ́ kó oníkálukú ní tiwa ní láti rí wípé wọ́n build to our own specification bá a ṣe fẹ́. Because housing is not just a structure ó láti wà ní equilibrium ó láti wà ní kí là ń pè yẹn ó láti wà pẹ̀lú ìwọ̀ntúnwọ̀nsì bí environment ṣe fẹ́ torí ẹ rí pé culture wa níbí tá a bá kọ́lé díẹ̀ à á fẹ́ ṣe ọgbà kékeré sẹ́yìn bó jẹ́ ìgbà bó jẹ́ iṣu bó jẹ́ kínní à á fẹ́ fi lọ́lẹ̀ ká lè ní garden so that's our culture here ó yàtọ̀ sí ìta máa so tó bá ní wọ́n fẹ́ kọ́lé lẹ́kọ̀ọ́ wọ́n ṣe ń kọ́ yàtọ̀ sí báwa ṣe máa our environment. Ẹ ṣe olóòtú. Gbogbo ìta ń sọ yìí dùn àdó ló ń ṣẹlẹ̀ sí ẹjọ́ o. Àwọn ìjọba ìbílẹ̀ kankan lóríṣiríṣi bó làwọn náà ṣe fẹ́ rí kí mòdùmódùn kìíní kó dọ́dọ̀ wọn. Ẹ ṣe olóòtú. Àwọn a lè pe ní gbèríko àwọn ìlú gbogbo tó wà ní outside Adó gbogbo ẹ̀ náà ni a ní ètò fún. Ká ní kì í ṣe pé ìfọ̀rọ̀jírọ̀ yìí ìfọ̀rọ̀ tá à ń ṣe yìí ká ní kì í ṣe pé ó wáyé lónìí mo ti purpose lénìí pé gbogbo àwọn local government headquarters ló yẹ ká dé pẹ̀lú alákòóso wa tó wà ní ilẹ̀ àti àwọn nǹkan bẹ́ẹ̀ láti jọ lọ papọ̀ ká lọ wo àwọn ìgbèríko tuntun torí pé ṣe rí ìjọba tó wà lórí àlééfà lẹ́kìtì kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ìjọba tó wà ní àpapọ̀. Ara àwọn nǹkan tí ẹ ti mọ̀ nípa gómìnà wa ni pé nǹkan tó ń pè ní effective collaboration with the federal government ó wà láàárín wa ìfọwọ́sowọ́pọ̀ tó lékìní wọ́n fi ń wọwọ́ la fi ń ṣe pàápàá jùlọ lọ́ndà ẹ̀tì náà là ń collaborate pẹ̀lú wọn láti rí wípé wọ́n kọ́ 100 units each sí local government kọ̀ọ̀kan ọgọ́rùn-ún sí local government tí gómìnà gan ti gbé ìjọba àpapọ̀ nìyẹn o láti ìjọba àpapọ̀ tán ti fà lé state lọ́wọ́ torí ilé tí wọ́n fẹ́ kọ́ yẹn kò sí nǹkan tí federal government ń ṣe lórí ilé gbígbé tí wọ́n kó yán Èkìtì kéré nínú rẹ̀ torí wọ́n mọ̀ pé a jọ ń ṣiṣẹ́ pọ̀ ni so ìgbà tí mo lọ sí Àbújá ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni mínísítà wọn pè mí pé gómìnà wa o èèyàn dáadáa ni pé àwọn á fẹ́ k'Èkìtì kó jẹ́ pilot scheme ní ìṣáájú ní gbogbo orílẹ̀-èdè bẹ́ẹ̀ ni so wọ́n ní 100 ní each local government wọ́n dẹ̀ ní àtètèdélé
lóye obìnrin lé abẹ́sí bẹ́ẹ̀ kì í sí wí. so tábà lè àtètè délé lóye obìnrin lé so tábà tètè débẹ̀ àwa náà. Ìjọba àpapọ̀ ń gbé ìgbésẹ̀ through state wa láti rí i pé 100 wọ́n dẹ̀ nílé 100 yẹn o wípé tá bá ti rílẹ̀ ó láti jẹ́ ilẹ̀ tí a ó sì ń fọwọ́ sí pé ó dáa torí àfẹ́ ilé tán máa kọ́ tá dàbí Ṣàgárí estate ayé àtijọ́ tá ń kọ́ sínú igbó kẹsàn ni kẹ́ ya gbé bẹ̀. lágbára tí ẹ lè gbé lọ. So wọ́n ní 100 tán fẹ́ ṣe yẹn pé 70 nínú ẹ̀ náà máa fi ṣe social housing tó yẹ pé àwọn mẹ̀kúnnù la lè gbé. Wọ́n ní 30 tó kù lórí ẹ̀ wípé wọ́n á kàn fún àwọn destitute àwọn tí ò lérò pé wọ́n tiẹ̀ lérò pé wọ́n lè rí ilé gbé rárá àtọ̀. So a fẹ́ kọ́ ilé yẹn síbi tí housing bá ti approve pé okay o ibi yìí dáa fún ilé tá à ń sọ yìí. So à ń ṣe papọ̀ pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ ìjọba kí ni local government tàbí? ìjọba ìbílẹ̀ àwọn ìjọba ìbílẹ̀. So tán bá fún wa tá bá ti fòǹtẹ̀lú ọ̀ ká ti sọ pé kán bá wa wábòmíì tó máa bá housing structure mu nǹkan tá à ń ṣe nù. Bí ò sí ti nǹkan tá à ń ṣe lénìí àwọn bẹ̀rẹ̀ ni àbá wà ní ìsìn tá a bá wà lórí ìrìn àjò káàkiri ìjọba ìbílẹ̀ láti máa rí i pé àti kọmíṣánná ilẹ̀ bẹ́ẹ̀ ni. Okay, thank you very much, Honorable. I appreciate you. So, a recurring concern from residents, especially in Ado-Ekiti, is the rising cost of rent. What concrete steps is your office taking to address this and make housing more affordable for the average citizen of Ekiti State? Yeah, thank you, Claudius. Olamiposi. I think I'll christen you Olamiposi. That's a better name. Thank you so very much. Moved to speak with the Estate Agents Association of Ekiti State. We held a meeting somewhere not too far within town because the yearning of our people came to our office that people could not even have decent, rent for commensurate accommodation. Housing build, we need to also moderate what goes within the estate affordability of accommodation in the state. Because there are some houses that have been built already, we need to moderate and also, but there is little we can also do. We can only persuade, we can't really enforce because we were not there when they built these houses and we were not part of, they didn't take mortgage from us and they didn't, because it's a free economy. And let me borrow a leaf from His Excellency, the President of the nation, when he was saying he didn't believe in price control. I think the best bet to fall the prices of this accommodation is to build more. When we do more, just like the revolution that is going in the agriculture sector in this place, Mr. Governor once told us that he don't believe in all this, just continue to produce more. Then the price is law of supply and demand. So it will naturally come down. So we are like the estate we are talking about will not be inhabited by only people in diaspora. When they have houses and houses are being built, estates are coming, we are still going to do a lot more. If God permits us, we are still going to do a lot more by populating Ekiti in all sector, with this accommodation. The last time we met with them, we had the understanding that the quacks amongst them will be fished out because there are multiple charges they are giving people. Some will say search charge. If you want to look for accommodation, they say pay certain amount. They will. All these things are adding to the stress of Ekiti settlers, which we are not going to accommodate. We have been on that and we have been engaging them. Okay, thank you very much, Honorable. So if I may ask those your medical practitioner, you should be NMA and Nigerian Bar Association for Lawyers. But there are some quacks in association. There are some that are genuine. And this we are trying to engage both the good, the bad, the ugly, to ensure that we are on the same page, because the ultimate thing is to ensure that the rents are affordable. And the problem there is this: there are people that they make quick money.
you know, these boys on the other side with, you know, the boys with a bit of oversized shirts that they go around the town, they make quick money, you know, and they can afford. If you are a landlord and they come around you, that's okay, this accommodation you are putting out for 300,000, they might say, okay, they pay 800. Would you say no to them? Because it's a free market. So all we can do is to keep engaging these ones and engaging the agents to ensure that they show fear of God so that they can make this thing available for our people. Ẹ ṣé ọ̀gá mi, nítorí àkókò wa, mo fẹ́ pàbéèrè méjì kan pọ̀. Ṣáájú àkókò yìí, àwọn ìjọba kan ti kọ́ àwọn ilé kan, pàápàá tẹ́ bá ń lọ ọ̀nà Ìfàkì. Ẹ rí àwọn ilé kan tí ìjọba ti kọ́, àwọn ìjọba tẹ̀yìn ní o. Ó dàbí ẹni pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ báyìí. Ibẹ̀ ti di bóyá láǹgbá, bóyá àwọn nǹkan afàyàfà ló wá ń gbébẹ̀ báyìí. Kí là ń ṣe nípa ẹ̀? Ìkò kárí àlùwàlá ẹ̀ wá ni pé, ǹjẹ́ ẹ wá lè bá wa yànnàná àwọn àṣeyọrí àbí àwọn àṣeyọrí pàtàkì jùlọ tí ẹ rò wípé ẹ̀ka iléeṣẹ́ yín housing and mortgage development tí ẹ ti gbé ṣe tó jẹ́ àṣeyọrí gbòógì tínú yín dùn sí lẹ́yìn ìgbà tí ìjọba ẹ ti débẹ̀ káwá dáwọn ará àgbòrò lóhùn. Ẹ ṣeun olóòtú Adéyanjú. Ìbéèrè kíní nípa ti àwọn ilé tí ó ti wà, a ti gbé ìgbésẹ̀ pàápàá jùlọ lọ́nà Ìfàkì ìtẹ̀sọ. Ṣe rí ilé gbígbé kì í ṣe ká kàn kọ́lé sínú igbó. Mo rò pé mo ti sọ lẹ́ẹ̀kan náà. Ṣe rí ibi tá máa gba ilé sí, ó láti jẹ́ ibi tó máa attract àwọn èèyàn olùgbé tó máa fẹ́ gbé bẹ̀. Then the design, àwọn gbogbo bẹ̀rẹ̀ láti dé, a ti gbé àwọn olùdókòwò àti gbé wọn débẹ̀ tán ti wò pé gbogbo ilé wọn máa wo ni. mo ní rárá, lẹ́gẹ́sì èèyàn kan ni a lè wo wọ́n tún ṣe. Then ṣe rí ilé títún ṣe gẹ́gẹ́ bí ìmọ̀ tá a wà ní o, ilé títún ṣe ó wọ́n ju ká sọ pé àwọlé mọ́lẹ̀ àtúkọ̀ o. Renovation can be more expensive than even building outrightly. Because ẹ rí i pé àwọn investor yẹn gbogbo nǹkan tó ń fi lọ̀ wá ni pé à ń láti wo gbogbo bí ká ṣe, ṣùgbọ́n ọlọ́nà àbáyọ tí a ti rò ní ìgbésẹ̀. Mo dẹ̀ mọ̀ pé a tẹ̀ ti bá gómìnà wa sọ nípa ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Ní ọ̀sẹ̀ tó kọjá ní fáìlì yẹn jáde tó ń béèrè lọ́wọ́ mi àwọn ìgbésẹ̀ kan tá láti kọ́kọ́ wò kó tó di pé a move forward lórí ẹ̀. So kì í ṣe pé a bá dọ̀dẹ̀. Àwọn kan tẹ́ dẹ̀ ń rí lọ́nà bíi náà tẹ́ máa rò pé bóyá a kàn àbá, kò sí housing estate tí a bá kì í ṣe clout gómìnà tá a ní nísìnyí ni ẹ máa abandon ẹni sí project tán bá lẹ̀ tí wọ́n tán parí. So gbogbo ìyẹn ò sí London ministry tèmi. And of course litigation wà láwọn kankan tó yẹ pé a lè fọwọ́ kàn tí a lè fọwọ́ kàn, ṣùgbọ́n àwọn nǹkan tá a ti gbé ṣe ní housing tó múnú wa dùn tó jẹ́ gbòógì, èyí tá a lè fọ aṣọ bò àti òrùnbò ní ti New Ado Town yẹn kò sígbà tá a kì í wọbẹ̀ torí a mọ̀ pé gbogbo ilé tó ń kọ́ bẹ̀ yẹn a ti create wealth, and a dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ṣiṣẹ́ níbẹ̀ tá à ń pè ní local content tó yẹ pé wọ́n ń lọ. Mo dẹ̀ máa ń sọ pé housing gan ni ó ń palliate environment. Ká pín iṣu, ká pín ẹ̀wà, ká pín spaghetti wọn yẹn, ìyẹn gan kọ́ ní palliative. Mo rò pé intervention làwọn yẹn, torí tí èèyàn bá lọ ṣiṣẹ́ tó fọwọ́ ẹ̀ ṣiṣẹ́, owó tó ṣiṣẹ́ fún tó ná ó ní bó ṣe máa rí lára dàní tó ń bùn ẹ́. So tí a bá jáde lọ ṣe, a rí pé housing náà ti ń palliate Èkìtì citizenry torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣiṣẹ́ láwọn estate tá à ń dá sílẹ̀. Ní gbòógì tẹ́ bá lọ sí housing corporation nínú ọgbà wọn níbẹ̀, about 26 lock-up shops ni àtikọ́ ní ìta àti débè àtikọ́ tó lá fún àwọn tó ń gbénu estate yẹn káwọn náà lè rí ibi tán ti lè máa dókòwò, because commercialization and industrialization ó pẹ̀lú nǹkan tí gómìnà wa mú lókùnkúndùn. So àtikọ́ 26 units ní tí a ti débẹ̀ yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn
òṣìṣẹ́ wa ń bẹ̀, àwọn housing housing gbogbo àwọn corporation bẹ́ẹ̀ ni nígbà tá a kọ́kọ́ dé gbòógì àwọn estate wa gbogbo láti lọ tó jẹ́ pé tẹ́ bá lọ sí Oladele estate ẹ rí i pé géètì wọn tó ń ti abandon for a long time ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ tá a dẹ̀ ti ń ṣiṣẹ́ then láìpẹ́ yìí àwọn nǹkan tó tẹ̀ wá múnú mi dùn tí mo dẹ̀ mọ̀ pé gómìnà máa fẹ́ràn láti gbọ́ ni pé wọ́n approve owó tabua fún wa láti lè lọ grade gbogbo estate tó wà ní under our care láì tí ì pẹ́ yìí a tún gbogbo ọ̀nà bẹ̀ ṣe tá a grade ẹ̀ tó jẹ́ pé gbogbo bẹ̀ wà accessible a grade Òkèlá housing estate a grade Òkèlá housing estate phase 1 wà o phase 2 náà a grade ẹ̀ a lọ sí Elémi housing estate lọ́nà Àfàọ̀ a grade ẹ̀ àwọn tó wà ńbẹ̀ wọ́n á máa gbọ́ nǹkan tá à ń sọ lọ́wọ́ nísìsiyìí pé òótọ́ la sọ kì í ṣe rọ́ New Ìyìn road housing estate a grade ẹ̀ New Ọbásanjọ́ housing estate àrílára tó ń gbé bẹ́ẹ̀ bí àti grade ẹ̀ gbogbo ọ̀nà wọn la grade adẹ̀ lọ sí Oladele housing estate náà àtún grade ẹ̀ Omiṣanjanu estate Ìgìrìgìrì gbogbo àwọn estate la ti ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn ibi tí ọ̀nà ò sí láti fa ọ̀nà débẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ tí ó já gere ṣùgbọ́n èmi gan tó wá fẹ́ sọ nǹkan kan nípa ti housing estate àwọn ìgbésẹ̀ tá à ń gbé ni pé àwọn ilẹ̀ wà tó jẹ́ pé oníkálukú máa ń fẹ́ wọ́n máa fẹ́ kán allocate ilẹ̀ fún wọn ìjọba wa ò yàtọ̀ sí ti tàná àwọn allocate ilẹ̀ ṣùgbọ́n ilẹ̀ tán bá ti fún yín ní housing nígbà tán bá fún yín ó níbi tí wọ́n kọ́ sí pé ilẹ̀ yìí o àárín ọdún méjì ẹ gbọ́dọ̀ ṣe nǹkan sórí ẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ ṣe nǹkan sórí ẹ̀ àá fún yín ní moratorium of another 1 year bó ṣe wà all over the world nìyẹn ṣẹ́rí land management ara iṣẹ́ ta ń láti ṣe ni tá a bá ṣe àṣìṣe wa so a sọ pé lẹ́yìn ọdún mẹ́ta tá a bá tún fún another tẹ́ ẹ ṣe ilẹ̀ yẹn ti lọ torí ẹ ti sign wípé láàrin ọdún méjì ilẹ̀ yìí because ilẹ̀ tán fún yín yẹn gan wọ́n gbà lọ́wọ́ èèyàn kan fún yín ni kò sẹ́ni tó nílẹ̀ tó jẹ́ pé òun náà fi dá so oníkálukú ló ń láti gbé ìgbésẹ̀ láti kí dẹ̀ ní ìdí tá a fi ń ṣe kínní ọ̀pọ̀lọpọ̀ ìrònú ló máa ń wá sórí àga wa tán máa kọ̀wé sí wa pé àwọn hoodlums wọ́n máa ń sá pamọ́ sínú àwọn ibi tí à ń sọ tán dẹ̀ ń tọ̀mẹ́ǹtì àwọn aráàlú ṣé ẹ dẹ̀ mọ̀ pé security of life and property níṣẹ́ gómìnà wa a lè fold the arms kan torí tán bá fún ẹ nílẹ̀ tó mọlé yíká tó ṣe fẹ́ǹsì ó ń ṣe occupation in fact fẹ́ǹsì yẹn gan burú ju kó má tiẹ̀ ṣe rárá lọ torí bẹ̀ làwọn kọ̀nà bí àbí báwo la ṣe ń bọ̀ ibẹ̀ náà sápamọ́ ya sí kàn ya dára ìlú lé ẹ ṣeun àwọn èèyàn gan ti fẹ́ máa bá wa sọ̀rọ̀ ẹ rí i pé wọ́n ti ń kọ́lẹ̀kùn Ọlámipọ̀sí ẹ mọ̀ bá mi dá wọn lóhùn àmì píìkì ẹ ti kọ nọ́mbà tó bá wá ó yá ẹ lẹ́lẹ̀ o Èkìtì lóde ẹ bá wa dá sí i àbàpẹ̀tò ẹ ṣeun o àpótí ara ètò wa ọ̀pọ̀ ọmọ lórí ọ ẹ ṣeun ọ̀pọ̀ ṣìfù wa àti ọ̀gá wa alùpùpù síbẹ̀ olú àti ọ̀lẹ́ Èkìtì ni mo dúpẹ́ fún káàkiri. ẹ kiri ṣé ẹyin rédíò yìí sílẹ̀ olú ẹ̀ló ó dáa ẹ ṣeun ẹ̀yin lẹ sọ níjẹjọ fẹ́ẹ̀ rí káàdì mo ní ẹ̀yin lẹ sọ fún wa níjẹjọ fẹ́ẹ̀ tí rí káàdì yín ẹ ti wá rí báyìí ok à ń gbọ́ yín. mo dúpẹ́ fún gbogbo àtúntò tí ọ̀gá wa sọ àlejò wa sọ mo dẹ̀ dúpẹ́ fún iṣẹ́ tó gómìnà wa ṣe lẹ́kìtì ìbéèrè mi ni pé bẹ́ẹ̀ àwọn housing and mortgage wọn ẹjọ́ báwo ni iṣẹ́ ọ́fíìsì àwọn ẹ̀dùn ẹ̀tún abẹ́ monitoring local house ìwọ́n ti ṣe tó kọ́kọ́ ọkọ̀ housing estate sílẹ̀ láwọn ìjọ tó ń ṣiṣẹ́ yẹn tó ń jẹ́ kó bá tán there are very short jobs in town where ìkejì ni àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ gba ilé ìgbọ̀nsẹ̀ procedure sílẹ̀ àwọn housing tó wà tẹ̀sẹ̀ sílẹ̀ wọ́n lò wọ́n ṣé bí owó rẹ̀ ọ̀pọ̀ àti tí wọ́n lò àti tẹ̀sílẹ̀ wáyé mọ́. wọ́n ti béèrè wọn lọ́la gbọ́yè. ẹ ṣeun púpọ̀
ẹ bá wa dá sí o wọ́n sì ń dáhùn béèrè kan lọ́wọ́ ṣé ẹ pè padà dé. bóyá ká dá gbogbo ẹ̀ ká ṣe gbogbo ẹ̀ kù. ó yá. kí lorúkọ yín. àwọn ní àwọn tí ò lọ́wọ́ wọlé náà wọ́n lè fún wọn nílé ẹ̀jọ̀ tí ọ̀fẹ́ ni wọ́n fún wọn ní àbí wọ́n fún wọn wọ́n fowó rẹ̀ǹtẹ̀ fún wọn ní. ó dá kí. ok mọ̀mí glory. ẹ ṣe púpọ̀ bóyá kí n dáhùn láti ti mọ̀mọ́ wa tán béèrè ìbéèrè tó gbẹ̀yìn. Ìjọba ò rẹ́ǹtì ilé síta, tá bá kọ́lé a máa ń tà fáwọn èèyàn ní owó pọ́kú. So government ò ní business being a business. Tá bá jẹ́ pé a fẹ́ máa ṣe rẹ́ǹtì là á máa ní àkọ́lé àrùn. Ifá àti tọ́mọ adìyẹ pa síbẹ̀ bóyá la máa rọ́jọ́ méjì àbí mẹ́ta tí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ò ní dé àwọn sites fún àbójútó láti rí pé àkọjá ibi tí wọ́n ní ká ṣe o ibi báyìí la fẹ́ ṣe o báyìí la ṣe torí a ń láti fi standard yẹn sílẹ̀. Tẹ́yìn gan bá lọ wo àwọn iṣẹ́ tá à ń ṣe káàkiri ní state tẹ́yìn gan bá débẹ̀ rí pé ó yàtọ̀ sí tìtànà. ṣé ní ìlú tuntun yẹn. ìlú tuntun pàápàá jùlọ. Ẹ lọ sí housing estate náà kẹ́ wo àwọn kan tá a kọ́ síbẹ̀ àti káàkiri bẹ́ẹ̀. ẹja dáhùn aráàlú lóhùn. ẹ lẹ́bẹ̀ o ẹ káàárọ̀ o ẹ ṣeun kí lórúkọ yín. ẹ ṣeun o ẹ̀yin àkókò ẹmọ ń já sí. Àmín. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Ẹ ṣeun Ṣọlá Ògúndáre. Ẹ ṣeun púpọ̀ bàbá wa Ògúndáre láti Ìrìn Àkókó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ àwọn ti state government àti federal òun ló gbé ètò yìí kalẹ̀. Àwọn tó jálata tó ń jẹ́ lépo tó ń jẹ́ mẹ̀kúnnù àwọn ní 100 units in each of those local governments wà fún. And face ọgọ́rùn yẹn àwọn náà ní kò ń ṣe onírú aláta alálùbọ́sà gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wa sọ l'Ábùjá wà á lè gbà kí àwọn olówó kan dédé wá ra 10 àbí 11 àbí kára àwọn a fẹ́ fi social housing náà pè tó yẹ pé oníkálukú máa ní ìpín ilé mẹ̀kúnnù tó dẹ̀ jẹ́ wípé àwọn tí ò tiẹ̀ wá náání tán rò pé wọ́n lè donílé rárá wọ́n máa ọ̀fẹ́ náà máa fún wọn. ọ̀fẹ́ náà máa fún ọgbọ̀n ó tí ẹ̀ àtàlákàndá àti ọgbọ̀n máa wà fáwọn tí ò tiẹ̀ nírètí ògo tọ́lọ́run á dẹ̀ bá wọn pàdé. A wà lórí gbogbo móhùnmáwòrán àti náà fi ń pè Facebook àtàwọn Instagram àti gbogbo ẹ̀ ní rédíò tí ẹ bá ti ń gbọ́ wá yìí àádá ẹ̀yin tí ẹ wà lórí Facebook lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ lóhùn tí ẹ ń wò wá tí ẹ dẹ̀ ń bá wa sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pè wọ́n dẹ̀ jẹ́ ní sùúrù fún wa ká fi wo àwọn tó wà lórí Facebook 08130132097 ní nọ́mbà tó wọlé síbí 08130132097 ṣùgbọ́n fún wa ṣẹ́jú kan ọ̀rẹ́ mi àwọn olóṣọ̀rọ̀ lórí ayélujára. Okay, Ayẹni Igogo ẹ̀kọ́ ètò olóòtú òkè àlejò wa náà olórúkọ Jésù ní Èkìtì ló máa lọ. Thank you very much. Ọ̀túnba Amos, good morning, sir. God bless you, my boss. Bow. Olubi K-Star saying, good morning in the studio. My greetings to Honorable
in the studio. This is a good news in housing sector. This is a good news in housing sector. And okay, saying my plea to the government is that the investors should consider all the range, should be considered, not just civil servants. The new town along Exu is so beautiful, but it is only high-income earners that can afford that because of what I saw as a town planning graduate. I will appreciate the governor to help the Ekiti dwellers with lesser housing projects that can be easily afforded by under 10 million. And Mayor Mighty Russell's well done, sir. Olotu, thank you. Those are the comments on Facebook. Sí ìjọba ọ̀gá wa ìjọba ti àwọn nǹkan tí wọ́n sọ ní ìsìn nípa pé kí gómìnà kó gbé ìgbésẹ̀ tí pé wọ́n fẹ́ràn nǹkan tán rí ní Adó-Town. Mo rò pé mo ti sọ́nà pé gómìnà gan ẹlẹ́yinjú àánú ni wọ́n dẹ̀ sọ wọ́n ní kì í ṣe olówó kọ́ má rò pé olówó nìkan ló máa wọbẹ̀ àyè wà. Then a tún gbé ìgbésẹ̀ pẹ̀lú family home front àti nílẹ̀ fún wọn lọ́nà airport. Last visit a lọ sí olúlé iṣẹ́ wọn ó ní ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé láti rí bọ́n ṣe máa tún kó ìrànlọ́wọ́ wá fún wa nídìí housing. A ń láti rí wípé ṣẹ́rí tí ilé bá wà tó pọ̀ a ṣe é gbé a dẹ̀ ṣe é rà. Ẹ ṣeun, ẹ jẹ́ ká gba ìpè tí ẹ tó máa pè wọlé lẹ́yìn lórí ètò yìí náà. Ẹ káàárọ̀ yóò. Kí lẹ pè é? Òkè Fẹ́mi látàgbẹ́, ẹ káàárọ̀. Ẹ ṣeun. Àmín. Ẹ ṣeun púpọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ó yẹ ká wà ní tọ́ bá ṣe wà ní ìsìn bí ó sì ti ọ̀rọ̀ ètò tá à ń ṣe lọ́wọ́. Ibi tí ilé bá ti viable la máa gbé sí kì í ṣe pé a kàn fẹ́ kọ síbi tí kò ti ní nítumọ̀. Ẹ rí i pé àwọn ìlú kọ̀ọ̀kan náà wà tó jẹ́ pé torí mo lọ síbì kan láìpẹ́ báyìí mo rí pé àwọn èèyàn wọ́n dá ilé ìwé síbẹ̀. Àwọn tí wọ́n ń jáde níbẹ̀ náà ni wọ́n ń wálé tán máa gbé. Ṣẹ́gẹ́ẹ̀tì mi wọ́n ní wọ́n ń wálé tán máa gbé pé kò dẹ̀ sí ilé nítòsí torí ó yẹ kó súnmọ́ tòsí ibi tán ti ń ṣiṣẹ́. Irú àwọn ọbẹ̀ yẹn lẹ́ẹ̀kan so ó ṣeé ṣe aláwọn àǹfààní gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi tó mi létí l'Ábùjá pé aláǹfààní láti pín àwọn kinní sí bí ọ̀nà méjì táyé ẹ̀ bá yọ tá bá rí pé ibí náà ilé máa kò ní kùtà ń bí a lè fi ṣe bí phase 1 àti phase 2 so àyè wà fún wa láti rí pé a pín sí ọ̀pọ̀lọpọ̀ ibi ṣùgbọ́n housing á decide níbi tó bá mu fún irú iṣẹ́ bẹ́ẹ̀. tó oníyàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun ibi tí àrídé ní ọ̀sẹ̀ yìí rèé o lórí ètò Èkìtì lónìí Èkìtì Today ìtàdẹ̀mú sọ mo mọ̀ pé ó ti yé gbogbo wa lórí ọ̀rọ̀ iléèwé àti ìfowópamọ́ yánilówó kọ́lé tí a mọ̀ sí mortgage gbogbo wọ̀nyí ni bọ́ba jírò fún gómìnà Gbóyèga Ọlọ́níyọ̀ tí wọ́n fi bá wa sọ. Thank you very much, listeners. Till next Thursday, we'll come your way again. And do not forget that this program, Ekiti Today, Ekiti Loni, is proudly powered by the Ministry of Information, Ekiti State. Claudius Daramola, that's my name. Enjoy the rest of the day. Borúkọ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ rédíò tá a ti jọjọ gbé ètò yìí kalẹ̀ lónìí o lágbára Ọlọ́run iwájú ni gbogbo yóò máa lọ.